ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyàngbáyé Bàtà káàkiri àgbáńlá ayé. Nínú fọ́nrán tí a ṣe kọjá ni àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè tí wọ́n ń béèrè yìí pé ká tan ìmọ́lẹ̀ síwájú àti síwájú sí lórí ìwo tí mo mú lọ́wọ́ yìí tá a pè ní ìwo mọ̀síà tàbí ká pè ní ìwo egbin. Ìwo yìí ni a máa fi ń fa ìlù bàtà tí ìlù bàtà fi ń le daindain. Tó bá jẹ́ wípé ìyá ìlù bàtà tàbí omele abo bàtà bá ní, a ó lo méjì ìwo yìí. Tó bá jẹ́ wípé omele bàtà bá ní, ẹyọ kan rẹ̀ ó ti tó láti fi fa bàtà tí ó sì le dáadáa, kì í ṣe ìbọ̀rìṣà. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share fídíò yìí. Àwọn èèyàn tó ń sọ wípé ká sọ fáwọn èèyàn kó máa bá wa share fídíò yìí torí wípé kí àwọn ọmọ wa kí wọ́n bá lè máa ní ìmọ̀ tó kún nípa rẹ̀, kí wọ́n sì máa bẹ̀rù níbi tí kò ti sí ẹ̀rù. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share fídíò yìí kí àwọn àrọ́mọdọ́mọ wa kí wọ́n bá lè máa ní ìmọ̀ tó kún. Àyàngbáyé Bàtà lèmi jẹ́ o, èmi ni ọmọ náà tí Olódùmarè yọ́nú sí. Bàtà ńlá bìdí hẹ̀rìmọ̀ fẹ̀ǹfẹ̀ ìlú bàbá àwọn ìlú. Èmi lálòlò má lò ti ṣe ọmọ àkànbí àyàn, ọmọ bíbí lóòtú ni mí, òtú àyìnlé ọgbọ́n lókè ògùn. I love you so much, my people. I love you.